You know, I'm a ya sugar. Surely, be sure let's see. That's a white job. It's just Jinx the Beats Magician. Kira kita dola, buluku lo sono ija dola. Esa isi jaja, esa gbeja o. Kira kita dola, buluku lo sono ija dola. Esa gbeja, esa jaja o. Yeah, buluku o. Mo ní ṣàlàyé fún yín pé àwọn àyín tẹ́ bèrè ńgbà yẹn ó ti wà báyìí. Kódà tẹ́ bá nídìí bí 500 pieces á rí báyìí. Èyí tẹ́ pè fún tẹ́ ní pé ẹ nídìí ta ní òsínlẹ̀ ó náà ni mò ń sọ. Inú ọgbà wa náà lẹ ti wá kó ẹ má bínú alájí o ọ̀dọ̀ ta lẹ ti kó. Gọ́ọ̀mẹ̀ntì ìjọba ayé àbí tọ̀run ó yé mi alájí ó yé mi ó dá alájí ó dá. Mọ̀lúkù lónà o alájí tí wọ́n pè tó láwọn nídìí àyín. mọ̀ ká lọ fọ́ wọ́n bàtà wá kó. ìjọba ìkòkò ní gbogbo gbẹ̀yìn mi àti ìjọba. ọ̀gá àgbákò
ìjọba òtítọ́ wèrè ọ̀tọ̀gá. Kí ni túmọ̀ ìjọba mi jáwọ́ yẹn? Kí ló ṣẹlẹ̀ ọ̀gá sàkà? Ìjọba bẹ sọ fún yẹn má bínú mi mọ̀ mọ́ jẹ́ o. Ìjọba wa ó ti jẹ́ odidi màálù ó ti dúró pé ẹ̀rọ ti jẹ́. Gbàgbé. Farabalẹ̀ kí ló ṣẹlẹ̀ ọ̀gá yẹn farabalẹ̀ náà. Sẹ́wìn igi ò fẹ́ pa ọ́. Nǹkan burú gbà yẹn. Ìjọba ìwọ odò bros alájì ẹni tí ó sọ fún mi. Balẹ̀ bá mi sọ̀rọ̀ ọ̀gbẹ́ni ìsàdúgbò kí nìkan ti ṣẹlẹ̀. Ìjọba o mọ rules and regulations ní ọgbà yìí o. Ìjọba gbogbo kọ́sítọ́mà mi pátápátá lẹ̀ mọ́ o pàápàá jùlọ alájì Danjuma ó mọ dáadáa o. Ó pè mí last week ó lóun nídìí àyè 200 pieces. Mo wá pe alájì sọ fún mi kó o ti wá double cross àwọn o ti kó wá. Kàkà ọ̀gá sàkà ẹni mọ́ báwo tó ń sọnù o kí ilé double cross yẹn ó ní bó ṣe jẹ́ ni. Báwo ló ṣe jẹ́? Alájì pẹ̀lú bí ẹ̀ tó wá àjọ lọ léèwé ni bí ẹ̀ ló ń bá alájì lọ́dọ̀. Kó ń bẹ̀ kó ń bẹ̀. Ìjọba àwọn ọmọ níbi ilé pàrọ̀ bẹ̀ náà. Ó sábúrú. Ilé pàrọ̀ bẹ̀ náà. Ìṣèjì ọmọ yìí mọ̀ sọ̀rọ̀ yìí. Wọ́n ní ilé pàrọ̀ bẹ̀ náà ìṣìbí. Wọ́n sọ pé òun máa lájẹ wọn ni. Mo mọ̀ ẹ́ bọ̀ ìṣẹ́ tí wọ́n náà níbi wọ́n náà ní. Ó dẹ̀ bá mi mo dẹ̀ fún ọ. Wọ́n ní èmi ò ní. Èmi ò ní. Lọ́wọ́ ṣe ìwọ wò sọ mí. Lọ́wọ́ sọ mí. Ó bọ̀ ọ̀sẹ̀ àdáyé oko dé ọ̀sẹ̀ fojú dé. Ìjọba ẹ kí wọ́n pè mí. Wọ́n ṣẹ́jú mọ́. Bá bọ̀ sọ̀rọ̀ fún ọmọ pé bó ṣe rí inú mi ní lọ́dún kọ́ọ̀sì rẹ̀. Ọ̀gá ẹ máa ṣe sùúrù wọn wọ́n ti wà iná ọ̀tá wà iná náà yára dìde iná. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jẹ̀ ẹ̀kẹ́ ìjọ́rọ̀ lẹ́ẹ̀dì. Ẹ̀kẹ́ ìjọ́rọ̀ lẹ́ẹ̀dì. Sọ̀rọ̀ ọkọ mi ti sọ̀rọ̀. Ọba dogun. O ti gbọ́. O dogun. Tó bá lè dogun kó dogun. Àwọn ọlọ́ọ̀tì náà ti pọ̀ ju ọwọ́ lè dogun náà. Ìjọba nínú ọgbà yìí. Ìjọba nínú ọgbà yìí. Èmi ló fọwọ́ gbẹ́ ṣàkà ọkà àbùkù. Ọkà àbùkù. Mi nídìí ọ̀kà lọ́dọ̀ ẹ̀. Ìjọba nínú ọgbà yìí àyẹ̀sẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Àyẹ̀sẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Gbogbo alájọ kọsẹ̀ bọ̀. Gbogbo alájọ kọsẹ̀ bọ̀. Ìjọba ń pẹ́ iná tẹ́lẹ̀. Ẹ̀jọba ẹ̀mọ́ ọkùnrin ìjà yóò dà fún ọ. Ẹ̀jọ̀ àwọn ẹ̀jọ̀ kan o. Ẹ̀jọ̀ àgbẹ̀sì o. Kí ló ṣẹlẹ̀? Nísìnyí báyìí nísìnyí. Àṣẹjọ bẹ̀rẹ̀ ni gbogbo rẹ̀ tó ń lé kiri ọkọ̀ ọmọ kan pọ̀ lé tẹ́lẹ̀ ni. Jájá mú. Ọya. Àjọ dalẹ̀ àjọ sílẹ̀. Wọ́n á hó bí ejì nípa. Tó bá ti rí tó ti jẹ́ bíbí. Bójú rẹ̀ jẹ́ ni o. Òjèlè mọ́ òkè gbálẹ̀. Lájẹ̀ ọmọ bá tó jẹ́ lọ. And I was away down, I said, Jaja, oh. Yeah, Orogo, yeah. Ẹjẹ́ ìṣẹ́jọ́ ẹni ká má máa ìdábẹ̀ kan tó ṣe yẹ kú jẹ káàtó kí mo ṣe ó kú jẹ káàtó. Kásọ̀ tí ń jó dodo ọ̀rọ̀ ọlọ́run ò fẹ̀rọ Kí mo ṣe? ọmọ ẹ̀dá nìkan ní máa ń bínú sódodo ọ̀rọ̀ ẹjẹ́ sì ìṣẹ́jọ́ ẹni ká má máa dá èyí tó ṣe yòókù jẹ káàtó kí ló dé. Ṣé ó wá sọ́dọ̀ tí iná ẹ sọ pé ìtajà fún ọ ni? Ṣé bá mọ̀ pé kọ́sítọ́mà ń ṣàkà ṣé bó mọ̀ ọwọ́ aṣọ́dọ̀ rẹ̀ ọwọ́ atajà fún. Ẹyin náà mọ̀ pé kàkà ò lọ́jà sọ́ọ̀bù ni. Ṣé ńgbà tí n bá mọ̀ pé Ṣé wọ́n wá dúró dìgbà káwọn tó kan lé ni? Ọkọ̀ wọn ní kan lé wọn. nígbà tó wà lọ́jà ńlẹ̀ ṣé ẹ̀tọ́ ti tẹ̀ ní kó mú kó mú kọ́sítọ́mà ṣàkà kó mú lẹ́yìn kó wàá mú lọ́dọ̀ sọ́dọ̀ ọ̀gá ṣàkà kó ṣàlàyé fún pé ọ̀gá ṣàkà o kọ́sítọ́mà rẹ̀ rèé o ṣé kí n tajà fún. Mi ẹ̀ sábà ń bẹ́ pé kọ́ mọ́ bínú ni nítorí ibi tẹ́ ń sọ lẹ́ẹ̀kan tó ní gbogbo ẹ̀rọ mọ̀ bàjẹ́ gbogbo kílé èmi ò fẹ́ bẹ́ẹ̀ o. ẹ má wọrí mo ti rọ́mọ sí pé kọ́lọ́ bá ń pè wá òun náà dé tán. àgọ́ mi olówí dákàkà láwọn wá o. ó ní kíni. ọ̀gá mo dé ṣọ́ọ̀bù wọn fara ya tán bínú tára ni o kó làwọn ò fẹ́ gbọ́n tí mo fẹ́ wí bóyá burúkú rẹ kó mi. Irú yín náà rẹ̀ kó pè kọ́ sọ fún òun wá. Ọ̀pẹ́ yín lẹ́ni. ọpọ́n mi lè bínú mi o. Àtọ́ ti gbóhùn yìí kò kó tó àbí ọ̀pẹ́ yín lẹ́ni. mi náà ṣerú ẹ o. ọ̀gá kẹ́mi jókòó. wọ́n mọ̀ lọ́lọ́ wọ́n lọ wá gbogbo bọ́ọ̀lù èdè èdè lọ́dún tí wọ́n kọ́ kọ́ láti ẹ dáadáa o àwọn tó ní kí bá dé o.
Ní ìfọ̀rọ̀ ajé tèmi rẹ̀. Èmi ní bàbá ọjà. Wàhálà kí mi máa rí ìfẹ́ jẹ láì máa rí ìfẹ́ pọ́nlá. Sáàlì sùúrù sórí lẹ́rẹ̀ ìtọ̀wà ńlẹ̀ yìí o. Òkú ewu ọdún táwà rúgbó. Wọ́n náà mọ̀ pé mo láìjẹ́ ẹ̀gbọ́n nínú ọgbà yìí. Nínú sọ́mẹ́lì yìí, àwọn nígbà àwọn tó ń láìjẹ́ wà lára wọn. Wọ́n máa fọwọ́ ti bínú. Èmi náà mọ̀, ó sì ń bẹ̀ mú fọ́rọ́ yánnayànnayàn. Nígbà tí ìjọba wá rojọ́ ẹ̀ fún mi, mo dá lẹ́bi o, mo dẹ̀ bínú yánnayànna. Mo bínú sí. Nǹkan tó ṣe nǹkan àbòsí ni kò dára rárá. Èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé nǹkan tó ṣe nǹkan àbòsí ni. Àbọ̀ ọ̀gbọ̀nsẹ̀ má bínú. Ìbẹ̀rùgún láàmú ọkọ̀ sí ìta máa ń tí ọ̀ parí ẹ̀. Àbọ̀ ọ̀gbọ̀nsẹ̀ kàkà. Ojú rẹ̀ yìí ń dẹ́rù bà mí o. Ojú rẹ̀ yìí ń tuná o. Ṣé kọ̀kọ́ jókòó ná. Ah! Torí kí ni kò mọ̀ fẹ̀sẹ̀ kó mọ̀. Tó bá yẹ pé South Africa bá ronú jinlẹ̀ dáadáa ni. Wọ́n tó máa pa ọmọ Nàìjíríà ń jọ́ kínní àná. Understand? Àìronú wọn. Ó rí pé South Africa padà jẹ̀bi gbẹ̀yìn. Gbogbo nǹkan property wọn tán kó sí Nàìjíríà làwọn ọmọ Nàìjíríà bàjẹ́ tán. Wọ́n padà ń kápá mọ́ ni. Má bínú. Àbọ̀ gbọ̀nsẹ̀. Bàbá lẹ́gbàá. Inú ń dá lóhùn. Bàbá. Mo ń dẹ́ lóhùn. Bàbá lẹ́gbàá. Ṣẹ́rí, ó di àdáni. Ṣé ìjọba lè gbàrú ẹ̀? Nǹkan tó fi lọ mí yẹ kò lè gbà. Bẹ́ẹ̀ ni kò lè gbà. Kò lè gbà wá sọ̀dẹ̀ ẹ̀. Bàbá, ẹ̀rí kan tó fi lọ mí tó fi ń wé mi fún mi ni. Bàbá, kọ́sọ́mà pè mí láti. Ó dẹ̀ lóun ní 200 pieces àyín. Àyín náà dẹ̀ mọ̀ bí àyín ṣe wọ́n tó nínú ọgbà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí. Torópọ̀ tí wàá wà fortunate láti ní díẹ̀ lórí gbá. Ó wá lọ double cross kọ́sọ́mà mi. Àyín náà dẹ̀ mọ̀ bí a ṣe ṣiṣẹ́ yìí. Owó lábọ̀ owó gúnmi la fi ṣiṣẹ́. It's true. Bàbá, mo lọ gba owó 2.5 million mo fi ra jàná. Ibẹ̀ kí n supply kọ́sọ́mà kí n gbowó kí n dówó padà. Ṣé mo fẹ́ jẹ nísìn? Bàbá lẹ́gbàá ẹ má gbé yẹn wá o, ẹ má gbé yẹn wá. Mo respect yín gan. Mo respect yín gan. Saka. Bàbá. Saka Blanca. Ó lè bínú. Torí tó bá ní kó bínú kó fara yà ọ́ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. 2.5 million kì í sọ́wọ́ kékeré. Àmọ́ ò ní bínú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Àti ká tẹ́tù ẹ̀ láàrin yìí o nínú ọgbà yìí o, kẹ́ má bọ́ gba ìjẹ́ o. Bàbá ẹ fi gígùn mi tẹ́ dé yẹn. Torí mo bẹ ẹ sọ̀rọ̀ yẹn ẹ sọ̀rọ̀ settlement. Ẹ gbàgbé pa ọ̀rọ̀ settlement, kò sí settlement kankan nínú nǹkan tó wà nílẹ̀ yìí o. Kàkà àga ìbẹ̀ yẹ o. Bàbá kò lè yẹ. Bàbá kò lè ṣubú. Sábà ṣubú ló lè bá yín ṣubú bàbá. Bàbá ẹ wo bínú o. Ẹ wo bàbá ẹ wo ìkòkò nígbà omi kò gbà yìí. Èmi àti ìjọba nínú ọgbà yìí. Bàbá mi ò ní gbà o. Mi ò ní gbà. Kàkà ní sùúrù. Ẹ̀dá ẹ̀sán jájá o. Yé ológun owó. Yáyá. Today we see now my business tomorrow. Tẹ́ni tó lé láyé àmọ́ tẹ́ni tó ń bọ̀ o. Tẹ́ni tó ń bọ̀ o. Ọ̀làlédè kò tó dùn jù báyìí lọ o. Kò tó dùn jù báyìí lọ o. Ẹgbẹ́ jẹ́ fúri o. Àyànmọ́ ò lè ta sí o. Àyànmọ́ ò lè ta sí o. Ọ̀rẹ́ máa sáré jọjá kádàrá.